ọjọ́ ìbí kú ọdún ó ti ṣe yí wá ṣàmọ́dún wá pẹ́ láyé oníkanjú kú ó ti ṣe yí wá sọ́pọ̀ rẹ̀ sí. pẹ́pẹ́pẹ́ lọ́mọ owó ṣe lé arán jẹ́jẹ́ lọ́kọ́ gbó jẹ́jẹ́ lọ́dàgbó gbogbo àwọn kì í kánjú kú. ọlá níyàn olúwa bùkún mi lọ́lá olódùmarè ò ní kánjú kú. àánú olúwa kì í tán ọmọbìnrin tó pọ́nwọ́ ẹ̀mí ọ̀lẹ̀lẹ̀ àwẹ̀. àlọ́ kú ọdún ẹni ọkùnrin kò lọ́nà tó gbárí mú oníbẹ̀lẹ̀ yóò bá jáyẹ ẹni a sì jálè ẹni. àlọ́ kú ọdún ayé àdúrà gbèmí tèmi à ń sọ ń bọ́bọ́ lórí beautiful lady. ilé ọmọ kiri ọmọ arídòdò gbayì ọmọ tẹ̀wú náà ń pè yín lọ́ba tó bí yín lọ́mọ. àjọkí àdé òkú ọdún àbúrò mi aráàlú mi. ìtàn tó bá ń gbọ́ mi ṣèbó lólùfẹ́ rí ọ̀wọ́n. ìyẹn àdúrà gbèmí ṣébó ló pè mí bò ń kẹ́lẹ́. ọlọ́mọ aláṣẹ wá bá ń kọrin ìyàwó mi onínúure. wá bá mi kẹni tó fẹ́ mi nínú tèmi náà ń fẹ́. onísùúrù ẹni jẹ́jẹ́ tó gbóúnjẹ fẹ́gbẹ́ tó tún gbà wo bọ̀ wálé. ó ní kí n má táyé wá bùkún mi mo tún máa fẹ́ rẹ́ rí aya. kì í tán ṣé kí n má tẹ olólùfẹ́ rẹ mọ rírì rẹ. ọwọ́ ní àgbọ̀ ewu tìrí àdàgbà ohun tó ṣe. àgbóra kòrò ń tì mí olólà olódùmarè ò ní kánjú kú. ó lóò ti sọdún èyí fọlọ́run bá jẹ́ òsè yìí tó kọ̀. ó ń kí ọlọ́run fi ṣe ó ní kí n kí ó ní kí n kì í kì í délédélé. ọ̀yá járe kiri járe lé bàbá rẹ̀ járe bí wọ́n gbé bí ẹ lọ́mọ. ó kú ọdún ọmọ kiri èmi wọ́n lọ́mọ ewu níwìnrin. ó kú ọdún ọmọ awúlẹ̀gbin su ewúrà. èmi wọ́n lọ́mọ awúlẹ̀gbin su gángan ewu kéré ọmọ alájà ti bẹ níbú ọya. àjọkẹ́ ó kú ọdún ọmọ abòsàwọ̀ fọ́n wóbì. ní bàbá yín ìwéré ni mo rán lóde nàkí. mo kó oúnjẹ wẹ́rẹ́ mo bá iṣẹ́ wọnú gbó lọ. ìbùdó ẹ bá ń ta ẹgbẹ̀je ọba bá ń ta ẹgbẹ̀fà. ẹ̀mẹ́gbẹ̀ẹ́nìlógún ni wọ́n ń kóró kan lé bàbá tó bí ẹ lọ́mọ. òkú mi ó kú ọdún ṣe bí wọ́n lọ́mọ olóòsà àfọ̀kíkí omúlékì. oníbọ̀ọ́nù ará àkìrè wìnrín ni yín bẹ́ẹ̀ ní sájà. ẹ bá wọn kẹ̀kẹ́ tó mú kí ró fi kọ́lé aládọ́dọ́. ó kú ọdún bùkún mi ọlá kì í tán. ṣé bí wọ́n lọ́mọ arúgbó ń sún títẹ wúlò òun òjò. tá a lu dùnú tá a lu sákàrà fún títẹ wúlò òun òjò lù. tí a bá tí yín fi lé hàn ní sanfọ̀dà hàn ní. tewó jẹ́ fàbújá lẹ́ẹ̀kiri hàn mẹ́nikẹ́ni. olólùfẹ́ àdúrà gbèmí. ṣé bí wọ́n lọ́mọ onígbó àjòjò gbọ́dọ̀ wò. ẹ̀sùn bá wọ gbóhùn yọ dẹni ẹ bọra. àlọ́ kú ọdún ọmọ ayídòdò gbayì. èmi wọ́n lọ́mọ àjòjì wérí ọ̀nà kiri. ìyá ọmọ ìwérí ọmọ adálẹ̀gbin su ewúrà. èmi wọ́n lọ́mọ adálẹ̀gbin su gángan. ó kú ọdún ọmọ oníṣu àwa jẹ. tí bàbá yín mọ sàgbàdé wéwìrín mọ kàn kú lọ́dẹ èjì. kómi ó kú ọdún ṣe bí wọ́n lọ́mọ onílù gbẹdú. ó kú ọdún àrẹwà ọmọ agúnyẹ́ wọn di. ìyá ọmọ fẹ́wù mi fọ̀nà hàn mi. tí bàbá yín ewu kọ̀ ewu òjẹ́ fàbújá lẹ́ẹ̀kiri ọmọ ẹnikẹ́ni. ọya tẹ́wọ́ jẹ́ ń súre fún ẹ. omi ìtàn lára ẹja owó ò ní wọ́n ẹ. ọ̀dà tó kì í dá àwọn owó ò ní wọ́n ẹ. torí a ò ní gborí ká tó kálá a ò ní bùkàn ká tó kákan. ìwà dá òṣùwọ̀n gbogbo ayé ló sì ń fẹ́ tata káyé fẹ́ sówó káyé fẹ́ sọ́mọ. lọ́lá ọlọ́run ìwọ ò wá ní tètè kú kí wọ́n kó lè mọ ròyìn iṣẹ́ eré ọwọ́ ọlọ́run. àdúrà gbèmí yẹn lólùfẹ́ rẹ̀ ọ̀wọ́n. ó kọ́ ní kí n fèyí kéré délé ọmọ aláṣẹ ló kọ́ tèmi. àlàbá yín tí ò ní méjì ó ní ẹ̀rẹ̀ bára wa ṣe ẹjẹ́ jọ sàmí ẹ̀.